ọlọ́run kí ló ṣe tí ń kó tí ò wá gbé pè látàárọ̀ báyìí mo sì dá ń pè látàárọ̀ tí ò gbé pè àwọn ará múríkà ìgbẹ́ kọ́ ló ń ṣàánú wa lọ́wọ́ wọn ni àmọ́ nǹkan tó ṣe ẹ̀jọ́ ò gbé pè wa ọlọ́run sì ní àpò òun lónìí àbí àwọn ń pè ní ìsìnkú gbé pè wa mọ́ tí ń kó ọ̀rẹ́ mi dáadáa. Àkùjọ mẹ́ta. Ọjọ́ kan mo pẹ̀lú mo ti ń pe nọ́mbà ẹ látàárọ̀ ò gbé pè mí. Busy since our fishing since. Gbọ́ nǹkan tó sọ ń wo. Mo ń ṣiṣẹ́ lọ́wọ́ ni mo ń sọ́lá sọ fẹ́. O ti gbóyìnbó dé gbogbo stage yẹn. Ó ṣiṣẹ́ lọ́wọ́ látàárọ̀ ló ń sọ ń wo. O ti dé gbogbo lẹ́fù yẹn lẹ́fù. O ṣeun yín ó ti wà nù làákàyè nínú. O ṣeun. Mo sì ṣe ń pè ọ́ látàárọ̀ ò gbé pè mí kí ló dé? Bó o ní. Ọlọ́run mo sọ yẹn mo efficiency. Ọlọ́run ò ṣe o bó o wà ní bó o ní o bó o ní sẹ́ bó o ní gbogbo amúríkà rúkà náà ń kọ́ ẹ̀gbọ́n rẹ rúkà. Ọlọ́run ṣeun àti rúkà wà. Ọlọ́run ṣeun kò sí wàhálà mo yẹ bó ṣe ní kí n pè ọ́ lónìí kí n pè ọ́ lónìí náà mo fi ní dandan o mo gbọ́dọ̀ pè ọ́ o so òun lè mọ kókó òun rẹ lára mi mo fọ òyìnbó mo fẹ́ gbọ́. Yeah, test time brain boss ẹ wò test time brain boss. I want to test time your brain boss. Kí ni ìtumọ̀ yín o náà? Mo fẹ́ yẹ ọpọlọ ẹ wò. O ṣe mo ní làákàyè. Mo ní làákàyè. Èbó ló wé yìí. Ìlà Amẹ́ríkà lásán. Orí rẹ̀ náà ló jẹ́ wọn á bọ̀ pé mo fẹ́ gbé èbó. Ó yá mò ń gbọ́. Àwọn ẹyà àwọn ogun mo ti kọ́ ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn náà. Ọ sọ fún mi ń dọ̀hún pé you are killing yourself small. Ó ń para rẹ lọ díẹ̀. Pàtàkó fún rẹ̀ ó yá pàtàkó fún rẹ̀. Mo ní làákàyè. Wọ́kọ́ ló sọ pé o ní làákàyè mi máa sọ fún ọ. Mo gbọ́dọ̀ sọ. Wọ́kọ́ ló sọ pé o ní làákàyè èmi lè sọ fún ọ pé o ní làákàyè. Mo ti gbọ́ fámọ̀ kọ́ ní kọ́ mi. Èwo tún mo tún sọ fún ẹ. You are killing yourself small. Ó ń para rẹ díẹ̀. Sára rẹ látẹ̀wọ́ ọ̀rẹ́ mi. Jámọ̀ lọ náà sọ fún mi lọ. Ya improvement. Mo ń sọ mo ń gbọ́ mo ń dá mi mo ń sọ fún mi lọ mo ń gbọ́ o ṣeun ọ̀rẹ́ mi. Jábẹ́ láti báyìí fatal accident dákun kí ló ń jẹ́ báwọn. fatal oníjàmbá mọ́tò jàbọ̀ ọkọ̀. Ọlọ́run ó mọ̀ sí Ọlọ́run mọ̀ sí o jọ má bínú o tí máa pàdé fatai tí máa sọ pé fatai accident ọkọ̀ jọ kí ni nǹkan tí ó ń mọ̀ o tí ìlàyé mi dáadáa o. oníjàmbá ọkọ̀ o ṣeun mo ń gbọ́ lọ o ṣeun ọ̀rẹ́ mi ọ̀rẹ́ dáadáa. Enoch. sọ nínú ọmọ àlàyé mi Enoch kéèyàn kẹlẹ̀kùn ló ń jẹ́ bẹ́ẹ̀. Enoch ó ti yé mi mo ti mú yín lọ́sọ̀rọ̀. Go Enoch that means lọ kẹlẹ̀kùn yẹn. Ok yóò dáa fún ọ ọ̀rẹ́ mi dáadáa mo mọ̀ kí n lọ́ọ̀rẹ́ òsì kí n lọ́ọ̀rẹ́ ìranu torí ẹ̀ mọ̀ pé torí mi náà ló jẹ́ òòlù amúríkà o ṣeun ọ̀rẹ́ mi ọ̀rẹ́ dáadáa abarapẹ́ o ṣeun. Ice insect. Gbọ́ dáadáa. Ice ojú. Ice insect. Ojú òkòrò nu. Ojú kòkòrò nu. Tọ́lẹ̀ bóyá. Ọmọbìnrin dáná. You ice insect. Ojú òkòrò ló ń sọ fún. Ọmọbìnrin dáná. Ọmọbìnrin kan bẹ́ẹ̀ lè wa. Ó sojú kòkòrò ojú. Tó èbó ń sọ fún mi kí n lè sọ fún. You assistant. Olójú òkòrò. Ó dára yín ò dára ní ọ̀kọ́ mú ìtọ́kọ̀rọ̀ náà wọ́n ní ọ̀kọ̀rọ̀ bá ní bó ti wà. You ice. Jáwọn lọ. Díẹ̀ náà lè ya máa kọ́ra wa. Ó ti yé mi. Wá tún di ọjọ́ mi. Ó ti yé mi. Ní ọ̀dà fún ọ yóò tún pè ọ́ ní ti di dandan ń pè ọ́ lọ́la ó ti yọ ń pè lọ́la wọ́n bá ń kí aya rẹ o. Ìṣèbáì. Kí ni ìtumọ̀ ìṣèbáì? Ó dàbọ̀ ọ̀rẹ́ mi. Ìṣèbáì ó dàbọ̀ o ṣeun wọ́n bá ń káyà rẹ o ń tún pè lọ́la ọ̀rẹ́. Ìṣàkì.
He shock you.